wá sọ́dọ̀ Jésù máa ṣe dúró, lọ́rọ̀ rẹ̀ ló ti fọ̀nà wá. Ó dúró lé àárín wa lónìí, ó wí pẹ̀lẹ́ pé wá. Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀, gbọ́kàn wa bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé. Jẹ́ kọ́mọdé wá ẹ gbóhùn rẹ̀, jẹ́ kọ́kàn gbogbo kún fún ayọ̀, ká sì yan Jésù láyànfẹ́ wa. Ẹ máa dúró ẹ wá. Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀, gbọ́kàn wa bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé. Rántí pó wà pẹ̀lú wa lónìí, fetí sófin rẹ̀ kó sì pamọ́, gbọ́ bóhùn rẹ̀ tí wí pẹ̀lẹ́ pé ẹ̀yin ọmọ mi wá. Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀, gbọ́kàn wa bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tá ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé. Àmín. Ọlọ́run wa, ògo àti ìyìn ni fún orúkọ yín o, títí láé la máa yìn yín Ọlọ́run wa. Àgbéǹga fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ pé ẹ tún pè wá síwájú yín ní àkókò yìí, ògo ni fún orúkọ yín. Ọlọ́run, mo gbàdúrà pé ẹ ó kọ́ wa, ẹ ó tọ́ wa, ọ̀rọ̀ yín yóò jẹ́ ìbùkún àti ìṣíníyè fún wa. Ẹ sì tọrọ Ọlọ́run pé ní ilé wa, àwọn ọmọ wa, àwọn ìran tí ẹ fún wa, ẹ̀bùn tí ẹ fún wa, wọn ní di wàhálà àti ìṣòro mọ́ wa lọ́wọ́, wọn sì ní pa wá Ọlọ́run, wọn ní mú wa di èrò ọ̀run àpáàdì, wọn sì ní gbé wa kọlu ẹ̀yin Ọlọ́run. Ẹ ràn wá lọ́wọ́ o pé níwọ̀n oore ọ̀fẹ́ tí ẹ fún wa, ẹ lò tọ́ wa láti ṣe ìkáwọ́ ilé wa fún ògo ẹ̀yin Ọlọ́run. Ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Mo kí wa káàbọ̀ ní àkókò yìí. Ibi kíkà wa ní ìwé Númérì orí ìkẹrìndínlógún. Ó sì pọ̀ díẹ̀, ó ṣeé ṣe káàkà tán àbí káàkà débì kan. Ìwé Númérì orí ìkẹrìndínlógún láti ẹsẹ̀ kínní. Kórà ọmọ Ísárì, ọmọ Kóátì, ọmọ Léfì, àwọn ọmọ Rúbẹ́nì, Dátánì àti Ábúrámù, àwọn ọmọ Éliábù, àti Ónù ọmọ Pélétì mú ènìyàn mọ́ra. Wọ́n sì dìde sí Mósè pẹ̀lú 250 ọkùnrin nínú àwọn ọmọ Ísírẹ́lì, gbajúmọ̀ nínú ìgbìmọ̀ ìlú. Wọ́n kó ara wọn jọ láti tako Mósè àti Áárónù. Wọ́n sọ fún un pé, ẹ ti kọjá àyè yín, ó tó gẹ́ẹ́. Mímọ́ ni gbogbo ènìyàn, kò sí ẹni tí kò mọ́ láàrin wọn. Olúwa sì wà pẹ̀lú wọn. Nítorí kí wá ni ẹ̀yin ṣe gbé ara yín ga ju ìjọ ènìyàn Olúwa lọ? Nígbà tí Mósè gbọ́ èyí, ó dojúbolẹ̀. Ó sì sọ fún Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀ pé, ní ọ̀la ni Olúwa yóò sì fi ẹni tí í ṣe tirẹ̀ àti ẹni tí ó mọ̀ yóò sì mú kí ẹni náà súnmọ́ òun. Ẹni tí ó bá yàn yóò mú kí ó súnmọ́ òun. Kí Kórà àti àwọn ẹgbẹ́ rẹ̀ ṣe èyí, ẹ mú àwo tùràrí, kí ẹ sì fi iná àti tùràrí sínú rẹ̀ lọ́la níwájú Olúwa. Yóò sì ṣe, ọkùnrin tí Olúwa bá yàn òun ni. Ẹ̀yin ọmọ Léfì, ẹ ti kọjá àyè yín. Mósè tún sọ fún Kórà pé, ẹ gbọ́ báyìí o, ẹ̀yin ọmọ Léfì. Kò wá tọ́ fún yín pé Ọlọ́run Ísírẹ́lì ti yà yín sọ́tọ̀ lára àwọn ọmọ Ísírẹ́lì yòókù
tó sì mú yín súnmọ́ ara rẹ̀ láti ṣiṣẹ́ nínú àgọ́ Olúwa àti láti dúró ṣiṣẹ́ ìsìn níwájú àwọn ènìyàn. Ó ti mú àwọn ènìyàn yín tó jẹ́ ọmọ Léfì súnmọ́ ara rẹ̀, ṣùgbọ́n báyìí ẹ tún wá ọ̀nà láti ṣiṣẹ́ àlùfáà. Olúwa ni ìwọ àti àwọn ẹlẹgbẹ́ rẹ takò. Ta ni Áárónì jẹ́ tí ẹ̀yin yóò fi kùn sí? Mósè sì ránṣẹ́ sí Dátánì àti Ábírámù àwọn ọmọ Éliábù, ṣùgbọ́n wọ́n wí pé àwa kò ní í wá. Kò á tó gẹ́ pé o ti mú wa jáde láti ilẹ̀ tí ń sàn fún wàrà àti oyin láti pa wá sínú ìhà yìí àbí ìhà yìí. O tún wá fẹ́ sọ ara rẹ di olúwa lé wa lórí bí? Síbẹ̀síbẹ̀ ìwọ kò sì tún mú wa dé ilẹ̀ tí ó ń sàn fún wàrà àti oyin, bẹ́ẹ̀ ni o kò sì pín ilẹ̀ ìní fún wa. Ìwọ á fẹ́ sọ wá di ẹrú bí? Rárá o, àwa kò ní wá. Nígbà náà ni Mósè bínú gidigidi, ó sì sọ fún Olúwa pé má ṣe gba ọrẹ wọn. Èmi kò gba kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ ni n kò sì pa ẹnikẹ́ni nínú wọn lára. Mósè sọ fún Kórà pé ìwọ àti àwọn ọmọlẹ́yìn rẹ gbọ́dọ̀ farahàn níwájú Olúwa lọ́la, gbogbo yín, ìwọ, àwọn ọmọlẹ́yìn rẹ àti Áárónì. Kí ẹnì kọ̀ọ̀kan yín mú àwo tùràrí kí ó sì fi tùràrí sínú rẹ̀, kí gbogbo rẹ̀ jẹ́ 250 àwo tùràrí, kí ẹ sì kó síwájú Olúwa. Ìwọ àti Áárónì yóò mú àwo tùràrí wá pẹ̀lú. Nígbà náà ni oníkálukú wọn mú àwo tùràrí, wọ́n fi iná àti tùràrí sí i nínú, wọ́n sì dúró sí ẹnu ọ̀nà àgọ́ ìpàdé àwọn pẹ̀lú Mósè àti Áárónì. Nígbà tí Kórà kó gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀ jọ sí ẹnu ọ̀nà àgọ́ ìpàdé, ògo Olúwa sì farahàn gbogbo ìjọ ènìyàn. Olúwa sì sọ fún Mósè àti Áárónì pé ẹ ya ara yín sọ́tọ̀ kúrò láàrin àwọn ènìyàn wọ̀nyí, kí n bá lè pa wọ́n run lẹ́ẹ̀kan náà. Ṣùgbọ́n Mósè àti Áárónì dojúbolẹ̀, wọ́n sì kígbe sókè, Olúwa Ọlọ́run ẹ̀mí gbogbo ènìyàn, ìwọ ó wá bínú sí gbogbo ìjọ ènìyàn nígbà tó jẹ́ pé ẹnìkan ló ṣẹ̀. Olúwa tún sọ fún Mósè pé sọ fún ìjọ ènìyàn pé kí wọ́n jìnnà sí àgọ́ Kórà, Dátánì àti Ábírámù. Mósè sì dìde lọ bá Dátánì àti Ábírámù, àwọn olórí Ísírẹ́lì sì tẹ̀lé. Ó sì kìlọ̀ fún ìjọ ènìyàn, ẹ kúrò ní àgọ́ àwọn ènìyàn búburú yìí, ẹ má ṣe fọwọ́ kan nǹkan tí í ṣe tiwọn, kí ẹ má bàa parun nítorí ẹ̀ṣẹ̀ wọn. Àwọn ènìyàn náà sì sún kúrò ní àgọ́ Kórà, Dátánì àti Ábírámù. Dátánì àti Ábírámù jáde, àwọn ìyàwó wọn àti àwọn ọmọ wọn, wọ́n sì dúró sí ẹnu ọ̀nà àgọ́ wọn. Nígbà náà ni Mósè sì wí pé báyìí ni ẹ ó ṣe mọ̀ pé Olúwa ló rán mi láti ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí, àti pé kì í ṣe ìfẹ́ inú mi ni àwọn ohun tí mo ń ṣe. Bí àwọn ènìyàn yìí bá kú bí gbogbo èèyàn ti kú, bí ìrírí wọn kò bá sì yàtọ̀ sí ti àwọn ènìyàn yòókù, a jẹ́ pé kì í ṣe Olúwa ló rán mi. Ṣùgbọ́n bí Olúwa bá ṣe ohun tuntun tí ilẹ̀ sì la ẹnu tó gbé wọn mì, àwọn pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní, tí wọ́n sì wọnú ibojì wọn lọ láàyè, nígbà náà ni ẹ̀yin ó mọ̀ pé àwọn ènìyàn yìí ti kẹ́gàn Olúwa. Bí ó sì ti ṣe parí ọ̀rọ̀ wọ̀nyí, ilẹ̀ pín sí méjì nísàlẹ̀ wọn, ilẹ̀ sì lanu, ó sì gbé wọn mì pẹ̀lú gbogbo ará ilé wọn àti àwọn ènìyàn Kórà àti gbogbo ohun tí wọ́n ní. Gbogbo wọn sì sọ̀kalẹ̀ lọ sínú ibojì wọn láàyè pẹ̀lú ohun gbogbo tí wọ́n ní. Ilẹ̀ sì padé mọ́ wọn, wọ́n sì ṣègbé kúrò láàrin ìjọ ènìyàn. Nígbà tí àwọn tó kù gbọ́ igbe wọn, wọ́n sá lọ, wọ́n wí pé ilẹ̀ yóò gbé àwa náà mì pẹ̀lú. Iná sì jáde láti Olúwa lọ́dọ̀dọ̀ Olúwa, ó sì run 250 ọkùnrin tí wọ́n mú tùràrí wá. Olúwa sọ fún Mósè, sọ fún Élíṣẹ́árì ọmọ Áárónì tí í ṣe àlùfáà pé kí ó mú àwo tùràrí jáde kúrò nínú iná náà, pé wọ́n jẹ́ mímọ́, kí ó sì tàn iná náà káàkiri sí ibi tó jìnnà. Àmín. Ẹ jẹ́ kí n dúró báyìí torí ibi tó gùn ni. Ìtàn yìí kò yàtọ̀ fún tí ó ṣẹlẹ̀ nínú ìwé Jóṣúà orí 7, nígbà tí Ákánì tó mú un tí Ọlọ́run ti fi ré, tí ó mú un pamọ́ lẹ́yìn tí Ọlọ́run ti kìlọ̀ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ mú ohunkóhun nílẹ̀ Jẹ́ríkò. Ṣùgbọ́n Ákánì mú un. Nígbà tó máa kú, àtòun àti ìdílé ni wọ́n jọ run.
ẹ wo bí tí a kà á, Kórà, Dátánì, Ábírámù, wọ́n ṣọ̀tẹ̀ sí Mósè, wọ́n ní ẹ wá gàràgàrà ọkùnrin ti fẹ́ máa pọ̀ o, wọ́n sì wu àádọ́ta lé nígbà ọkùnrin, wọ́n wò mọ́ra wọn, àwọn olórúkọ àwọn èèyàn, àwọn ìgbìmọ̀ ní Bíbélì pè wọ́n láti kó ara wọn jọ. Wọ́n sì tako Mósè, wọ́n ní Mósè wá, àmọ́jọ́ tó ti kó wa kó nílẹ̀ Íjíbítì, olóhùn kó wa lọlẹ̀ lórí àdébẹ̀, ibi tá a wà yín ò rílẹ̀ fún wa, ìlérí tó ṣe ò mú ṣẹ. Ṣé ẹ mọ gbogbo yẹn ò tẹ ṣàjèjì sí mi o, nítorí pé yẹn lè ṣọ̀tẹ̀. Ohun tó ṣàjèjì sí mi ni wípé nígbà tí ìdájọ́ Ọlọ́run dé, báwo ló ṣe jẹ́ pé àtàwọn àtìyàwó àtàwọn ọmọ àti gbogbo ẹbí wọn lọ́lọ́run parẹ́ kò. Nínú ìwé Jóṣúà orí keje náà, bí Ọlọ́run ṣe mú Ákánì àtòun àtaya àti gbogbo ẹbí ẹ̀ tó mú wọn kó lórí ilẹ̀. Bí a ti ṣe ń wo títọ́ àwọn ọmọ wa, kíkọ́ àwọn láti ní ìbáwí, láti ní ìtọ́ni, àwọn nǹkan wọ̀nyí tí a ń pe àkíyèsí wa sí ó ṣe pàtàkì, nítorí pé nígbà tí mo kà bí mo ní Olúwa, Yorùbá ní ìka tó bá ṣẹ̀ kí ló bá ń gé, kí ló dé tó jẹ́ pé Kórà, Dátánì àti Ábírámù ló mú gbogbo ilé wọn tẹ ẹ̀ṣẹ̀ nìkan kù. Ó ṣeé ṣe kí ìyàwó àbáwọn ọmọ mọ̀ sí i, ṣùgbọ́n nígbà tán ní Ọlọ́run dé tí iná yọ, wọ́n ní Kórà, Dátánì àti Ábírámù àtàwọn ẹbí wọn ni wọ́n dúró, kò tẹ ẹ̀ṣẹ̀ nìkan nínú wọn tí ó gbéra wípé rárá o, mi ò darapọ̀ mọ́ wọn o, èmi ìsara wọn o, èmi yà sọ́tọ̀ ní tèmi o. Ẹnìkan nínú wọn kò tẹ wò pé ní tí bàbá àwọn ṣe yìí kò dáa. Ṣé ẹ rí ọmọ ọ̀sán ní ń kó ìyà wá báyà ẹ̀ o. Bí a bá ti kọ̀ tí a ò ṣètò ilé wa dáradára, tí a ò kọ́ wọn, tí a ò fira wa sí ìjánu, ṣé ẹ rí tí wàhálà bá ti dé, ṣé ẹ rántí nígbà tí a ń wo ti Élì ò ṣe Ọlọ́run o, àwọn ọmọ ẹ̀ ló ṣẹ̀, lọ́lọ́run sì ní sórí ẹ̀ṣẹ̀ táwọn ọmọ ẹ̀ ṣẹ̀ tí ò rí nǹkan ṣe sí i, àtiwọ́ àtàwọn ọmọ àti ìran tó ń bọ̀ ńlẹ̀ nìyà yìí o. Ìdí tí Ọlọ́run sì fi máa ń ṣe báyìí ni wípé Ọlọ́run ò lè dá wọn sí, nítorí wípé ọmọ tí ọká bá ti bí ọmọ sílẹ̀, oró ló bí. Bí ọká tí ó bá ti bí ọmọ sílẹ̀, oró ló bí. Ọmọ ọká ò ní ronúpìwàdà kó wá di ọmọ àgùntàn àbí kó di ọmọ èkúté. Ọlọ́run mọ̀ wípé bí òun bá ní Kórà nìkan lọ, Dátánì àti Ábírámù tóun bá ní àwọn nìkan lọ, nígbà tí àwọn ọmọ tí ọwọ́ wọn bá tó èkùdá, wọn ó béèrè ikú tó pa bàbá wọn. Pé ẹ wá, Ọlọ́run kọ́ ló pa bàbá wa o, àfi tẹ́ ẹ bá fẹ́ da nǹkan rú o, ẹ̀yin lẹ pa o, Mósè ẹ̀yin lẹ pa o, a sì máa da nǹkan rú o. Ọlọ́run mọ̀, ṣé ẹ mọ̀ pé arínúòde ẹni tó mọ òpin láti ìbẹ̀rẹ̀ ni, ó mọ̀ wípé bí òun bá dá ẹ̀kan sí nínú wọn, ìṣòro ni wọ́n ò jẹ́ fún àgọ́, ìṣòro ni wọ́n ò jẹ́ fún ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run. Ohun tí àwa sì kọ̀ láti ṣe lénìí nìyẹn. Nígbà tí a bá bá ẹnìkan wí, ẹ gbọ́ mi dáadáa, bí ẹ bá bá ọmọ wí lójú bàbá tí ẹ bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìbáwí tí ẹ fún ọmọ, ṣé ẹ mọ̀ wípé iṣẹ́ tí bàbá ẹ ò ṣe ń lé, táwọn òbí ò ṣe ń lé, lẹ́yìn wá ń ṣe, pàápàá jùlọ tó bá jẹ́ inú ìjọ Ọlọ́run. Ẹ má wò pé ó tẹ́ bàbá yẹn lọ́rùn. Yorùbá máa ń pòwe, wọ́n ní bá mi na ọmọ mi kò dénú ọlọ́mọ o. Ìjọ kan ni bàbá yẹn yóò dìde, yóò ní wàhálà yín tẹ́ ti pọ̀ jù, kí lọmọ tó ń ṣe, sóò nìkan ni, sóò nìkan lẹ rí ni, ẹ ní ẹjọ́ ẹ lọ́tún, ẹ ní ẹjọ́ ẹ lósì, mélòó la máa rí, mélòó la máa gbọ́. Ọlọ́run mọ̀ wípé oró tí ń bẹ nínú Dátánì, Ábírámù, Kórà, òun náà ni wọ́n ó gbìn sínú ọmọ, ẹ̀jẹ̀ kan náà ló dá wọn, ẹ̀jẹ̀ kan náà ni. Ọlọ́run mọ̀ wípé Ákánì
bóun bá filẹ̀ nú ọmọ ẹ̀ wípé kò sí ẹlẹ́ṣẹ̀ nú wọn, ẹ̀jẹ̀ Ákánì yóò rìn nú àwọn tó kù. Níjọ́ kan ni wọ́n fàdá yọ tí wọ́n máa béèrè lọ́wọ́ Joshua àtàwọn tó kù pé ẹ jọ̀ọ́ sà, ẹ wá ṣàlàyé báwo ni bàbá àwọn ṣe kú, kí ló pa wọ́n. Ọlọ́run mọ itú tí wọ́n lè dá. Ṣe rí Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o, kí a ṣètò ilé wa dáradára, kí a kọ́ àwọn ọmọ wa, nítorí pé tí wọ́n bá dáràn nígboro, ẹ má jẹ́ pé òun ló mọ̀ràn tó dán òun ni ó mú òun ló mọ̀ràn òun náà ni ó gbé. Rárá o, Yorùbá ní ẹni tó bá bí ọmọ ọ̀ràn òun ni ó ń pọ́n o. Bí èèyàn bá ti bímọ ọ̀ràn tí ò tètè sọ ọmọ ọ̀ràn nù, tàbí kó sọ ọmọ wàhálà kó sọ di ọmọ Ọlọ́run, nígbà tí ó bá gbé wàhálà ẹ̀ dé, ẹ jọ pín in ni o. Mo sì wòye ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni à ń dáràn sílẹ̀ báyìí lójú àwọn ọmọ ẹ̀, nítorí àwọn tí à ń sọ lójú wọn, àwọn tá à ń ṣe lójú wọn, bíi Kórà, Dátánì àti Ábúráhámù. Ọlọ́run mọ̀ wípé gbogbo ìpàdé tán ń ṣe kò sí eléyìí tó sẹ̀yìn àwọn òbí wọn, kò sí eléyìí tó sẹ̀yìn ìyàwó àtàwọn ọmọ. Nígbà tán bá ń ṣèpàdé pé ó yá, ẹ bá ń pe Dátánì o, ẹ bá ń pe Ábúráhámù o, a nípàdé ńlé wa o. Nígbà tán bá ń ṣèpàdé ọ̀ràn yìí, àwọn ọmọ yẹn ń fetí kẹ, àwọn ìyàwó wọn ń fetí kẹ pé ìpàdé báyìí ń lọ. Àwọn náà sì wò pé eléyìí tí mo ṣètò, èwo tẹ̀ ní Áárónì, wàhálà wọn tẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run mọ̀ wípé tóun bá fi wọ́n lẹ̀, wọ́n ó gbógun míì dìde lọ́la tí ọwọ́ ìjọ ènìyàn tí ò sì ní ká, nítorí pé wọ́n máa béèrè pé ibo ni àwọn bàbá àwọn wà, kí ló dé tẹ́ ṣe báyìí. Ó ní ọ̀ràn tó ń ṣẹlẹ̀ láàrin Ísírẹ́lì lénìí àti àwọn orílẹ̀-èdè mi, torí wọ́n máa béèrè wípé ẹ̀yin lẹ lé wa kúrò nílẹ̀ wa, nígbà tí ó yẹ àwọn tó yẹ kán parun tí wọn ò pa wọ́n run, tí wọ́n fi wọ́n lẹ̀ tán fojú àánú wò wọ́n. Ẹ wò ó, ẹ má jẹ́ ká tanra wa. Bí ẹ bá ń bá ọmọ wí, ẹ pe àkíyèsí òbí sí i, nítorí pé ohun tán ṣe tó kù òun lẹ́ fi lọ̀ wọ́n. Kò sí bí ó ṣe wù kí ẹ bá yàn bá ọmọ ẹ̀ wí tó, kò dénú ọlọ́mọ o. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni òun sì fẹ́ gbà wípé àwọn ṣe kò ì tó, wọn yìí fẹ́ gbà. Ọ̀pọ̀lọpọ̀ òbí ni òun tẹ́ ẹ fẹ́ gbọ́ pé ọmọ yín, ọmọ yín tó sáfẹ́ gbọ́ ni ọmọ yín dáa o, ọmọ yín ṣe rere o. Tí ẹ bá fi gbọ́ pé ọmọ ẹ bá mójútó, ẹ bá mọ́ kinní kan, ẹ sọmọ níwọ̀nba, nítorí wípé kò lè dénú ẹ̀ o. Báyìí láti ìṣe ń lé wa, èèwọ̀ bòmíì ni o. Gbà á lónìí, gbà á lọ́la. Bí ojú ọ̀nà bá fọ́, yóò bẹ̀rẹ̀ sí wò bàìbàì o. Ẹ má wò wípé mo mọ ọmọ bá wí, mo mọ nǹkan kan ṣe, bó jẹ́ ìjọ Ọlọ́run náà ni. Bí ẹ bá ti pe òbí ẹ̀, ẹ má gbàgbé wípé ọmọ tẹ́ ń bá wí, ní tẹ́ ń bá wí fún, ara bàbá ẹ̀ àbára ìyá ẹ̀ ló ti já o. Yóò sì ṣòro nígbà, kò sí bí ẹ ṣe lè ṣètò tí òbí ò bá tí ì rí wípé ní tí àwọn ń ṣe yìí kò pé, ohun táwọn ń ṣe yìí kò dáa. Ẹ̀yin tẹ́ ẹ rò pé ẹ fẹ́ ṣe àtúnṣe, ẹ̀yin lẹ́ẹ̀forí gba òyà o, nítorí pé alàjà ni ó fara gbọgbẹ́ o. Níwọ̀n ìgbà tí wọ́n bá tí ì rí, ìní Ọlọ́run nínú ètò tiẹ̀ ló mọ̀ wípé òun ò ní fọ́n ọmọ àtàyà lẹ̀ bóun bá fi wọ́n lẹ̀. Oró náà ní ń bẹ nínú wọn, kò sí yàtọ̀ nínú Dátánì àtàyà, kò sí yàtọ̀ nínú Ábúráhámù àtàwọn ọmọ ẹ̀. Ìkankan náà ni wọ́n. Bọ́ bá kú lénìí táwọn ọmọ yẹn ò tí ì lágbára, ìjọ tọ́wọ́ wọn bá bèkùdà ni wọ́n béèrè ikú tó pa bàbá wọn. Ojúṣe wa ni bí ọmọ Ọlọ́run láti gbà wípé ó kù fún wa nígbà míì láti tọ́ àwọn ọmọ wa, ká sì fi ayọ̀ gbà á. Ṣùgbọ́n ẹ gbọ́ mi dáadáa, àwọn òbí a ò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ìbáwí fún àwọn ọmọ wa, nítorí pé nígbà tí wọ́n bá dá ọ̀ràn tá a kọbi ara sí, ẹ jọ jójó ọ̀ràn yìí ni o.
ẹ jọ ṣe wàhálà ọ̀ràn ni o. Ohun tí Ọlọ́run tẹ̀ ṣe fún Élì ò dáa o. Ó látàwọn ọmọ ìrandíran tán mọ̀ bí, nítorí pé mo mọ̀ pé ẹ̀jẹ̀ kan náà ni ó máa rùn nù yín. Àwọn ọmọ ọmọdọ́mọ yín wọ́n máa béèrè wípé ta ló lé bàbá àwọn kúrò lẹ́nu iṣẹ́ àlùfáà, ta ló pa wọ́n. Lọ́lọ́run ṣe kìlọ̀ fún ọ pé bẹ́ẹ̀ nìkan bá yọjú síṣẹ́ àlùfáà nínú yín, atọrọjẹ ni o. Àwọn tẹ̀ máa dúpẹ́ ṣe bọ́n wà láyé. Tàwọn Kórà, Dátánì, àwọn Ákánì, Ọlọ́run ó gbogbo ìran yẹn ó pa. Kò sẹ́nìkan tó lè mí fẹ́ pé ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè ikú tó pa bàbá mi, àsìkò ti tó, ẹ wá sọ. Ará nínú Olúwa, ẹ má jẹ́ àfọwọ́ yẹpẹrẹ mú títọ́ àwọn ọmọ wa. Ohun gbogbo tí ó bá gbà, ohun gbogbo tó bá béèrè, tí Ọlọ́run bá fún àwọn kan lórí ọ̀fẹ́ tí wọ́n ń pàkíyèsí wa sí àwọn nǹkan kan, ẹ jẹ́ á tètè tẹ̀lé o. Bí ó bá di pé àwọn ọmọ mo mọ̀, ó sì dá mi lójú wípé àwọn ọmọ Kórà, àwọn aya ẹ̀ àti Dátánì àti Ábúráhámù, àwọn náà máa fẹ́ tí ìgboro wọn máa gbọ́rọ̀ wá. Dádì, mo gbọ́rọ̀ tẹ́ ń sọ lánàá yẹn, ṣé ẹ mọ̀ pé dádì Moses tán jẹ́ olórí yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ wọn náà ló wà ní ìdíṣẹ́ àlùfáà, wọn tẹ̀ fẹ́ kìnìkan yọjú bẹ̀. Wọ́n máa gbòròyìn aburú lọ fún àwọn òbí wọn, nítorí pé àwọn òbí yẹn ò lè dáṣẹ́ ṣe láì ṣe wípé wọ́n mú aya àtàwọn ọmọ wọn náà kán máa lọ gbòròyìn, kán máa fetí ló girikiri, kán máa gbọ́ bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, bó ṣe ń lọ. Ọmọ mi níbi tó burú dé, tí ìyá àbí bàbá mi gbọ́rọ̀ dé, bí ẹnìkan ò bá kí i lọ́jà yóò lọ sọ lé pé mọ́mì mi, mo rí ìyá alágbájá lọ́jà, wọn kí mi. Ìyá náà ní bó ṣe máa ń gbé nìyẹn, wọn ní kí ẹ ńgbà àtijọ́ ń jà, àwọn ìyá náà nìyẹn. Àwọn ìyá nìyẹn. Ọmọ tí ó máa fẹjọ́ olùkọ́ sùn nílé pé dádì mi, àní àǹtì wa ó ń fojú burúkú wò mí. Gbígbà pé òun àtàǹtì yẹn, òbí ẹ̀ àtàǹtì yẹn wọ́n daṣẹ́ kan pọ̀. Ṣọ́ra, nítorí pé tí ọ̀ràn bá dé, kò ń ṣẹni tó dáràn nìkan ní ó gbé o. A ó jọ rú ni o, torí pé ilé wa ní ń gbé bọ̀ o. Béèyàn bá fi orí tú ilé agbọ́n, bí bá ń sábọ̀, gbogbo àwọn tó bá pàdé lọ́nà ni wọ́n máa fara gbá o. Ọlọ́run nú ètò rẹ̀ mọ̀ wípé òun ò ní yọ̀ǹda ẹbí wọn, òun ò ní yọ̀ǹda gbogbo Kórà, Dátánì là ń rí, ṣùgbọ́n àwọn tán ń ṣiṣẹ́ yẹn pọ̀. Kò gbóyà kí ọmọ kékeré kó lọ bẹ́gbẹ́ bàbá ẹ̀ kó máa bú bí ò bá látìlẹ́yìn bàbá ẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ́yìn rán lé ní kán lọ máa sọ̀rọ̀ sálùfáà, kán lọ máa sọ̀rọ̀ sí pásítọ̀, kán lọ máa sọ̀rọ̀ sẹ́nìkan, ó bá ti sọ̀rọ̀ sí ìwọ náà bú. Wọ́n máa kú ikú iṣẹ́ ẹ kú iṣẹ́ o, nítorí pé mo rí pé a ti kọ lẹ́tà sọ́ràn. Ọmọ ń sọ̀rọ̀ tí ò nítumọ̀, gbà lẹ́nu kẹ́ ẹ dá lẹ́nu kọ́. Ará, ohun tó dùn mí ni wípé Ìkábọ̀dì ń wọlé bọ̀. Ìkábọ̀dì ó ń wọlé bọ̀, ògo yóò tán. Gbogbo ohun tó bá wí ni ẹni ayé Ọlọ́run ọmọlẹ́wà tẹ́ bá wí ni ẹ ń gbọ́, ó ti dà, kò sí wàhálà. Ẹ jẹ́ àjọ máa jó lọ ká máa wo ibi tí ó gbẹ̀yìn sí. Ṣùgbọ́n èmi mọ̀ pé ohun tó dájú ni wípé nígbà tí ìdájọ́ bá dé, gbogbo ẹ̀jẹ̀ yẹn ni Ọlọ́run yóò fọwọ́ bà, nítorí pé Ọlọ́run mọ̀ wípé bóun bá fi ọmọ inú Táyé lẹ̀, yóò béèrè ní tó ṣe Táyé níjọ́ kan. Ọlọ́run mètò tiẹ̀, nítorí pé ọmọ ọ̀ka oró ni nígbà tó bá dàgbà yóò bẹ̀rẹ̀ sí ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ á ṣe àpọ́n láti tọ́ àwọn ọmọ wa. Ẹ sì jẹ́ ká ṣe àpọ́n àwọn òbí láti má fa ìbáwí sẹ́yìn. Tí a bá ti ń wòye tó lè, ẹ gbọ́ mi dáadáa, ohunkóhun tó bá lè ṣe ìparun fún ọmọ yẹn, ó lè ṣe ìparun fún àwa náà. Ẹ má jẹ́ á kàn fojú wò pé òun ló mọ tó ń ṣe, bó lọ fa wàhálà kan, orí ara ẹ̀ ló máa fà á lé.
irọ́ ni sá o, orí ara ẹ̀kọ́ ni yóò fà á lé, yóò fà á lẹ̀ fún wa ni o, yóò fà á lẹ̀ fún wa ni o, a jọ gbé ni o. Kẹ́ ẹ máa rántí ní gbogbo ìgbà pé Kórà, Dátánì àti Ábúráhámù nígbà tá a mú Ákánì lọ pé ẹrù tó kó náà bo ló kó sí, inú àgọ́ ẹ̀ ló kó sí, níbẹ̀ ló ṣé yóò máa kẹ́rù wọlé àwọn ọmọ àtayẹ ò ní rí ni? Ṣé wọn rí pé ó ń kẹ́rù wọlé? Ta ló pariwo nù pé dádì mi láre mi ò ní gbà o, mo wà níbi tán ti ń sọ wípé a gbọ́dọ̀ kẹ́rù dádì èmi ò ní gbẹ̀mí o, èmi ò sí pẹ̀lú yín o, èmi ò sí pẹ̀lú yín, ta ni nínú wọn? Nígbà t'Ọlọ́run fẹ́ pa gbogbo wọn run nítorí òun mọ̀ wọ́n, òun mọ̀ pé ìkan náà ni wọ́n jọ fẹ́ jẹ́ ni. Bí wọn bá tẹ̀ tí lágbára léni láti sọ̀rọ̀ nígbà tí bàbá wọn bá kú, nígbà tọ́kàn Ísírẹ́lì bá balẹ̀ wọn ó dìde pé Ákánì kí ló pa á? Ọlọ́run mọ̀ wípé ẹ̀jẹ̀ kan náà ní ń gbénu wọn, ẹ̀jẹ̀ kan náà ni, ẹ̀jẹ̀ kan náà ni, ẹ̀jẹ̀ kan náà ni. Ọmọ tó ká bá bí ọ̀ka ní ìjọ, ẹ̀jẹ̀ kan náà ni. Ẹ̀jẹ̀ yóò sì dáa, ìwọ náà mọ̀ pé ò dáa, ó mọ̀ pé bó ṣe ń fi àwọn ọmọ lẹ̀ ìwọ náà mọ̀ wípé ọkàn ò balẹ̀ o. Bó bá sì ń fi ààyè sílẹ̀ báyìí tó rò pé nǹkan rere ló ń ṣe, ó mọ̀ wípé ẹ̀jẹ̀ gan tó pọ̀ sínú wọn gan tẹ́lẹ̀ kò sí àǹfààní fún wọn débi pé òtẹ̀ tún wá sojú Kristi dáadáa nínú ilé yẹn. Ó mọ̀ wípé wàhálà ń bọ̀. Ará, àkókò tó láti dìde. Èmi ò ní bá Kórà, Dátánì àti Ábúráhámù kó, mi ò ní kúkú Ákánì o. Ẹ wo arákùnrin wa Jónátánì ọmọ Sọ́ọ̀lù, bó ṣe fẹ́ràn Dáfídì tó kò lè fi bàbá ẹ̀ lẹ̀, kò lè fi bàbá ẹ̀ lẹ̀, ó fi gbogbo ògo ẹ̀, gbogbo aṣọ iyè ó bọ̀ lé Dáfídì lọ́rùn, ṣùgbọ́n ẹni tó tẹ̀lé bàbá ẹ̀ náà ló sì ń tẹ̀lé, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run, ó mọ̀ pé Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀. Nígbà bàbá ẹ̀ máa kú ńkọ́? Wọ́n mọ̀ jọ kú ni. Kò lè fi bàbá ẹ̀ lẹ̀, ẹ̀jẹ̀ ni, ẹ̀jẹ̀ ni kò lè fi lẹ̀, ó rẹ́ni àròró lẹ̀, kò lè fi lẹ̀. Ọmọ rẹ̀ náà na pásítọ̀ ní ṣọ́ọ̀ṣì, rárá, ìwọ náà ló sì tún ràn, ó sì lóòkọ́ níjà, olóòkọ́ lólè, olóòkọ́ ní wàhálà, ó mú gbó, oníwọ̀kọ́ ló fi kọ́. Ìjà tó ní kó lọ́jà ń ṣọ́ọ̀ṣì ńkọ́? Páànù ṣọ́ọ̀ṣì tẹ́ ní ọlọ́ọ̀tún ńkọ́? Ẹni bólùkọ́ kan bá nà kó náà gbá títí ẹ̀ padà, ó sì lóòkọ́ níjà, ó ti dá. Kò sí wàhálà, ṣùgbọ́n èmi ń bẹ̀ wá ní àkókò yìí kó tó di wípé ẹkún dé, ká tètè ronú kó àdá, ká bí Ọlọ́run Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀, má jẹ́ sílé ìdarí, má jẹ́ kí n mú ìparun wá sórí ẹbí mi, má jẹ́ kí n mú ìparun wá sórí àwọn ọmọ àti aya, má jẹ́ kí n mú ìparun wá sórí àwọn òbí mi. Olúwa ṣe àtúnṣe ayé mi, mú ẹ̀jẹ̀ kúrò, nítorí pé bí ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi ó ti di ẹ̀jẹ̀ ọ̀tun, torí pé kò sí ìmúkúrò láìsí ìtàjẹ̀sílẹ̀, kò sí ìmúkúrò ẹ̀. Olúwa wẹ ẹ̀jẹ̀ páàlẹ̀, wẹ ẹ̀jẹ̀ wàhálà, ẹ̀jẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ẹ̀jẹ̀ nínú bí mi, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ òdì tí ń bẹ nínú ayé mi, ẹ̀jẹ̀ bí tí ń béèrè fún ìparun ẹ̀. Olúwa mú kó nínú ayé mi, mú ègún ìkó nínú ayé mi, kó ṣe àtúnṣe ayé mi, káyé mi lè pe Ọlọ́run, kí ìbùkún Jákọ́bù kó lè wá sórí àwọn ọmọ rẹ̀, kí ìbùkún Ábúráhámù lórí Áísákì àti Jákọ́bù kó lè wá sí ìran rẹ̀. Má jẹ́ mú ègún àti èpè wá sórí ìran tèmi. Olúwa ràn mí lọ́wọ́ kí ayé mi kó gba àtúnṣe. Ní orúkọ Jésù Kristi ni à ń gbàdúrà. Àmín.